He's more than that. He's worthy of our praise. O to lati gba yin wa leyin re. O si Olorun mi. I am that I am. Emi tin je emi ni. Hallelujah. Amen. Amen. Bibeli mi wi pe. My Bible says. Eyin lara ro Olorun mi. Eyin lara ro Olorun. Praise with the trumpet. Eje ki on gbogbo to ni. Let all things that has breath. Oh yeah. Praise the Lord. Ṣé mọ ohun kan? Àwọn kan lọ́wọ́ ju èmi àti ẹ lọ. Some people are well to do. They are nowhere to be found again. Wà ó rí wọn mọ́. They have come and gone. Wọ́n ti wá, wọ́n sì ti bá ayé sàn lọ bí omi. Ẹ̀yin bẹ̀ wà níbí láàárọ̀ yìí. I hear you have. Ẹ jẹ́ kí ọwọ́ yẹn kó lọ sókè. Let the hands be lifted. Pẹ̀lú ìfòsókè. With your jumping ovation. Ẹ pariwo go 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 go. Shout glory, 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 glory. Hallelujah. Amen. Pẹ̀lú gbogbo nǹkan tó lọ́run tó ṣe fún wa. With what the Lord has done for you now. Ó yẹ máa pàtẹ́wọ́ yẹn. Begin to clap your hands. Ẹ máa pàtẹ́wọ́ yẹn. Begin to clap your hands. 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 Hallelujah. Máa pa dada. Hallelujah. Amen. Ìyá Jésù wípé. The mother of Jesus said. Ohun tó bá ti ní kẹ ṣe. Whatsoever he has something to do. Please make sure you do it. Comply. O máa lọ fi ẹ̀rín àti ọ̀yàyà. With joy in your heart. Sọ fún èèyàn mẹ́ta pé. You go and say to three people. Kó tó di wò yí ọ̀la. Before this time tomorrow. Ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Miracle must happen my life. Sọ fún èèyàn mẹ́ta bẹ́ẹ̀. Kó tó di wò yí ọ̀la. Kó tó di wò yí ọ̀la. Before this time tomorrow. Miracle must happen. Before this time tomorrow, miracle must happen. Àwọn wo ló gbàgbọ́ bẹ́ẹ̀. How many of you believe so? Àwọn wo ló gbàgbọ́ bẹ́ẹ̀. How many of you? Bíbélì wípé wọ́n ṣẹ́gun dragoni náà. To conquer the dragon. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. By the blood of the lamb. Àti nípa ọ̀rẹ́ ẹ̀rí ẹ̀rí. And by the word of that testimony. Ó ṣàrí tí mò ń rẹ́rìn. You can see how me love. Put up a smiling face. Rẹ́rìn now. Smile. Reason tó fi máa rẹ́rìn ni wípé. The reason is. This year. Ní ọdún yìí. Your enemy is in trouble. Ọ̀tá rẹ̀ kàn jọ̀bọ̀. Oh God. Oh my God. Gbàgbọ́. You don't know your number. Sarah wípé. Sarah said. Olúwa sì ti pa mí lẹ́rìn. The Lord has caused me to laugh. Àwọn tí wọ́n rí mi. And people that see me. Wọ́n máa rẹ́rìn pẹ̀lú mi. They will laugh with me. Ẹ̀rọ̀rìn sí èèyàn mẹ́ta. Ẹ̀rọ̀rìn sí èèyàn mẹ́ta. Ẹ̀rọ̀rìn sí èèyàn mẹ́ta. Smile. Abẹ́ ẹ̀rí mi. Smile. Ẹ kí mi kú oríire o. Congratulate me. Ẹ kí mi kú oríire o. Congratulate me. Dádì ẹ kú oríire o. Congratulations. Dádì ẹ kú oríire o. Congratulations. Ẹ kí mi kú oríire o. Congratulations. Hallelujah. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Clap unto Jesus. Ẹ bá ń jíwọ́ sí ọba àwọn ọba. Wave your hands to the King of Kings. With all humility and due respect. Pẹ̀lú gbogbo ìrẹ̀lẹ̀ àti ìtẹríba. Mi ò mọ orúkọ gbogbo wa. I may not know you by names. Ṣùgbọ́n látòrí bàbá wa general overseer. But from our father, the general overseer of this commission. Àti àwọn bàbá mi GE gbogbo ẹ yẹn. And our father, the deputy GEO. I want to appreciate every one of you. I want to appreciate you all. All the oracle of God on this mountain. Gbogbo ikọ̀ òkè yìí. Na the GEO. Na the GEO. Deputy GEO. The DGO. General Evangelist. The General Evangelist. AGE. The AGE. And all the protocol here. Àti gbogbo àwọn aṣojú. I want to say thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you. Ẹ ṣe púpọ̀. Thank you. Ẹ ṣe gan. Daddy, thank you. Ẹ ṣe. Daddy, thank you. Ẹ ṣe gan. Thank you, sir. Ẹ ṣe. Thank you. Ẹ ṣe. My daddy, thank you. Ẹ ṣe. Daddy Folade, thank you. Thank you, sir. My daddy, thank you. Thank you. Thank you. Ẹ ṣe. And as you can see, I'm not here alone. Bí ẹ ṣe lè rí mi ò dá wà ń bí. I'm here with my lovely husband. Ìyàwó mi tó rẹwà wà ń bí. He brought me here. Àjọ wà ń bí ni. All the way from Akure. Láti ìlú wa. Thank you. Ẹ ṣe. Thank you. Ẹ ṣe. Thank you. Ẹ ṣe. Ẹ gbé ọwọ́ méjèèjì. Lift up your hands. Ẹ bẹ̀rẹ̀ sí ní jù sí ọba àwọn. Begin to wave to the King of Kings. Ọlọ́run tó jẹ́ kí èmi àti ẹ̀yin kó wà. The one that made it possible for you now to be alive. Oh, to the choir. Sí àwọn akọrin. Thank you. Ẹ ṣe. God bless you. Olúwa kó gbogbo yẹn. And I want to say I love you. Mo mọ rírì yín. Thank you. I
And to my crew, thank you. And your warm messages. Lift up your hand. Begin to wave it to the King of Kings. Oh yeah, Latin. It's worthy to be praised. It's worthy to be adored. Be abati bo. If we appear to adore him, who are we going to adore? Let's lift up our hands. Let your voice overpower that of that your friend. As big that is how you are doing 2017 in this new year. Come here, see you. Lift up your hands. And yanko pari wo long woke we pay. Dance Akira. Mario. Papa Jay. Oya oya sobe. Dance Akira. Mario. Papa Jay. Lord, you are so good to me. Most precious in my life. Lord, you are the savior of my soul. Oh Lord, you are the savior of my life. Oh, Shade, Madeira, Ajikia, you.
Ashakaru. Iwanoni. Bagbo shuba kare baba waba. Ba ishera kanye de foni shela. Mana mana shoju aru keriri. Ojo ori osa dogo. Irukufu osa dole. Ataba tubu olodu mare. Mana mana shoju aru maro. Eku oko oke. Iwanoni. Anani bani show. Ati nilai oju o matini. Ati nilai kanye o mayoni. Iwanoni. Tubi awa nye soke mani. Lift up your hand. Dansa kira. Mare. Afo baje. Mommy ati daddy egbe lati le bi eleyi. You are going to lift it up from the ground. Ni mo ri o ninu agbe popo ninu odun 2017. I can see a bigger testimony this year. I don't know. Mi o mo. And I don't want to know. Mi o si fe mo. All I know. Ohun ti mo mo ni pe is by this time tomorrow. Ni pe ni wo yo. People will see you. Awon eniyan yo yo. I call you a blessed one. Hallelujah. Egbe ni ati le. Make it like this. Eyin kan so pe gba je ebo pe mi ma re o baba gba je ebo pe mi ma re o baba won ko gbe o eh won le gbe I'm sorry.
ọkàn ní ṣékélì. Oògùn bí sọ́ọ̀ sọ́ọ̀. Ọ̀pọ̀ ní ayé ràdé aláìgbàgbọ́ ni. For the chief said. Bí Olúwa ti lẹ̀ sí fèrè sí ọ̀rọ̀ ó ní kò lè possible. Ránṣẹ́ Ọlọ́run pé ó máa rí o. You are going to see. Ẹ̀yin 99 yìí dẹ̀. 99 of you. Gbogbo ìjókòó àròpin sí ọ̀tá rẹ̀ kàn. Àwọn ọmọ máa jókòó lé ìtàn wọn lórí. Keep your mouth shut. You know me. How do you mean? As at an hour. As at yesterday. In the Bible. In the Bible. Allah one in Joseph. Joseph what? Shubani kati oju mojo keji ma. But when it was done. Allah olo na Allah. Allah had it. Amo ya ya ka obe. And no man. Ayi 99 yi de. 99 of you. Libi ti ri ayo re wa. At that time. Ese re koku ade be lo. Mo ní wọ́n máa ń kọ́ wa ní Bible ní ṣọ́ọ̀ṣì wa níbi tí mo ti dìde. Àmọ́ nígbà yẹn náà ti fojú sí mi lára pé ọlá ọmọ yìí máa sọ̀rọ̀. She's got it tomorrow. Ẹ̀yin 99 yìí dà. 99 of you. Bí Ọlọ́run bá lè fi mí ra ìyá mi lẹ́kún. Gbogbo ọmọ tó ti inú rẹ̀ jáde láti ní dádì. Wọ́n máa sọ̀rọ̀ nínú ògo lórúkọ. Let your anger lift us. Sọ pé ọ̀la. Ọ̀la.